màmá tó ń kíkí o abiyamọ lọ́jọ́ ògúnlé happy birthday to you happy 61 birthday kẹgbókẹtọ o kò sẹ́ni méjì tí mò ń perí tó kọjá ẹni rẹ̀ bàmí Alhaji Abdulateef ọ̀kan láwọn Abíọ́dún Alágo àṣẹ ìṣàmọ́dún nínú ọ̀làlá o pẹ̀lú àlàáfíà ara. Alhaji Abdulateef Alágo gbogbo èèyàn ló máa rírì rẹ̀ wọ́n ló ṣèyàn rẹ̀ ọmọ rẹ̀ ẹnjìníà Márúzùkù lónìí máa kí ọ òjèrè wọ́n ní iṣẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn adìlá àwọn bàbá tó bí ọlọ́mọ Ìsẹ́yìn Orò ọmọ ẹbẹ dímọ̀ kan ọmọ orò mi ò gbági orò mi ò gbọpẹ́ ọmọ orò tí bàbá kú dálẹ̀ àwọn bàbá yín ọmọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé o níbi ojú tí rí ògùn tó ojú tẹnu lọ. kékeré Ìsẹ́yìn òun ni wọ́n ń ká àgbàlagbà Ìsẹ́yìn aṣọ ni wọ́n ń àdọ́mọdé Ìsẹ́yìn ògè ni wọ́n ṣe láwọn bàbá tó bí ọlọ́mọ. Ìkòyí ẹ̀ṣọ́ nìyẹn o Ìkòyí orí kú sá ọmọ àgbọ̀n iwájú ni àwọn bàbá yìí fi gbọ́ta ẹ̀ṣọ́ tó bá gbọ́n fàlàyìn lóṣoojúrò. bí a ṣe iṣẹ́ mi nínú ọ̀làlá pẹ̀lú àlàáfíà ara bẹ́rẹ̀ ìbáwò màmá mi kan rárá wà bí amọ̀ rẹ̀ àwọn ọmọ rẹ̀ gbọ́dọ̀ náà ní màá kí wọn wọ́n ní kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ò nínú rẹ̀ kó má ṣe mẹ̀kún ìdùnnú lọ́jà àgbà kó má ṣe wọ́n rọ Àkànjí Mr. H.B.T ló kọ́ tèmi I wish you long life with prosperity onínú rẹ̀ o ẹnjìníà Márúzùkù lọ.